Rasa. Ẹ káàbọ̀. Rasa. Ọ̀rẹ́ mi kan ló máa ń ṣe platform tí wàá disturb mi. Èmi àti ẹ̀ máa ń sọ̀rọ̀. Àbá tí wàá sọ̀rọ̀, àṣà ṣe ẹ̀ fún mi. Wá ti wá dàbẹ́ ní pé mò ń sá ní platform yẹn. Wọ́n á wò kí n kú wá lálẹ́ yìí. Wọ́n á kò ní da tẹ́ ẹ bá ń sá Mọ́mọ́dú ọ̀sá fógun. Ó fẹ́ rí ronú tó fi kú ni. Lẹ́yìn bá wá ń sá fógun báyìí kọ̀dà. Tá bá fẹ́ sọ̀rọ̀ sà, ẹ má jẹ́ ká máa lo abusive words. Lẹ́yìn lẹ́ ń jẹ́ Mọ́mọ́dú ni. Ẹ jẹ́ ká treat issue. Ká má Lẹ́yìn lẹ́ ń treat jẹ́ Mọ́mọ́dú. personality. Mo dárúkọ orúkọ yìí, mo dárúkọ sẹ́yìn Mọ́mọ́dú ni. Àná Muhammadu ni wọ́n dárúkọ ẹ̀yin lórí. Ẹni sùúrù. I told you I'm a Muslim. Gbogbo ilé ẹjẹ́ ká tiẹ̀ ìwé kọ́ mọ̀ wọn náà ẹjẹ́ ká ìfànà bí ilẹ̀ kọ́ fi ṣàlàyé tán. Ẹgbẹ́ òsókè. Mọ́mọ́dú tí mo bá wí lélẹ́yìí. Ẹgbẹ́ òsókè. Okay, Muhammadu tọ̀dọ̀ yín lẹ̀ ń bá wí, okay, no problem. Bẹ́ẹ̀ ni Muhammadu tá à ń bá wí òṣètì yẹn ẹgbẹ́ òsókè. Mo ń sọ̀rọ̀ ṣé ẹ̀gbọ́n kan tí mò ń sọ ni. Mo sọ fún yín, mo lẹ́nìkan ló máa ń share, ló máa ń disturb me always. Ilẹ̀ wá ní fún wa báyìí. Mo wá rò pé kí n họ́nù ẹ̀ kí n join ní lálẹ́ yìí. Ẹ ra o. Tẹ́mọ̀ pé Mọ́mọ́dú àtàlá. fún wa. Tẹ́mọ̀ pé Mọ́mọ́dú àtàlá jí ẹ sí gbé. Àkúnmí. Kí lẹ ó sà? Mọ́mọ́dú àti àlá wọ́n pawọ́pọ̀ jí Ràkúnmí gbé. Ẹ̀yin lẹ sọ yẹn, ẹ mú any of the scholar láyé tó sọ ń tẹ́ ẹ sọ yẹn because ẹ̀yin ò ní rẹ́kọ̀dù tí a lè fi buttress inú reference ayé. Ṣá máa sọ pé lágbájá ẹ̀ sínú rẹ́kọ̀dù àwọn scholars. Ẹ mú scholars kan wá tó sọ. Ẹni tí tẹ bá sọ, ẹ ti sọ pé research àti ìmọ̀lẹ̀ ń treat. Do you have any scholar? Wákàtí bàbá yẹn wọ́n. Ẹ̀rùn àfà. I'm here with you, sir. Ok, ẹ̀rùn ṣé ẹ máa yíwá pẹ̀lú wa ká bẹ̀rẹ̀ tọ́pìkì tá à ń sọ ẹ̀dẹ̀ máa bá wa dá sí i ní tọ́pìkì yẹn bá ṣe ń lọ. Mo ti sọ fún yín pé ẹnìkan ló invite me. Ẹ̀rùn náà ni mo mọ àwà pẹ̀lú yín ẹ̀sọ́ ẹ̀yìn wà ń bí wọn ò ní já yín bọ́lẹ̀ tọ́pìkì tá a fẹ́ sọ yẹn bàbá ti wá sọ ilẹ̀ wá bá wa sọ sí ẹ̀yin náà lè dà sí gẹ́gẹ́ bẹ́ẹ̀ jẹ́ bí àfà. So aláwa ìfẹ́ lè ṣí máìkì yín kẹ́ ṣàlàyé fún Lone Rider tí Lone Rider bá lè bá wa rí látọ̀dọ̀ ẹ̀ àbí káwa kà á so ká lè bẹ̀rẹ̀ báyẹn ẹ ṣe. Tábà rí lárúbáwá ẹ̀ so tí wọ́n bá jẹ́ kọ́ bá wa kà ẹ̀ ó ti ẹ̀ dàbẹ̀ Lone Rider lè ṣí máìkì yín sìn Táfàṣọlá tó gbéra káfọ́n yẹn náà wá bá wa dá sí i tábà fẹ́ tu ẹ ṣe ẹ jẹ́ ń pa máìkì. Lone Rider, we just need your help reading this. I'm here. Okay, let me try to read it. وقد بين العلماء رحمه الله تعالى أن الأصل جواز استمتاع الرجل بزوجته كيف شاء إذا لم يكن ضرر، وذكروا في ذلك استمناءه بيدها ومداعبته وتقبيلها وغير ذلك. قال شيخ الإسلام زكريا الأنصاري في الغرر البهية: والبعل أي الزوج كل التمتع بزوجته جائز له حتى الاستمناء بيدها. Yeah, this is actually a ruling that we have about like what the husband should do with his partner if they are not able, the partner is not able to withstand the intercourse, like what kind of pleasure he can get from his wife. He can use her hand to masturbate. He can actually do something called tayin or al-mufakhada, which is pretty much putting his private thing between her thighs, and that will help. And this also goes for the little girls that they cannot withstand the sexual intercourse. You can do these things with them according to the person mentioned here, the Imam mentioned here, Zakaria al-Ansari, in his book. He mentioned that it is totally permissible and he has no punishment and it's okay for him to do such a thing. Because it's the husband, and the husband has the right to pleasure himself with his wife. So it means that if someone married a child that is probably she's still very young, you can do anything aside intercourse just to make sure you Yes. Yes, you can. Like there are some texts that they actually goes to the details to what the husband could do, and they mention, like as I said, using her hand to touch yourself, kissing, licking, and all sorts of stuff. Like pretty much all sorts of foreplay except the penetration. Okay.
Captain Yoruba. ẹ̀wọ̀n aláwọ̀ ìtẹ́ tó gbóhùn sókè yẹ ká béèrè lọ́wọ́ àfa mò ń gbọ́ yín mò ń dá yín lóhùn. so ẹ̀wọ̀n ẹjọ́ ẹ lè gbẹ́nu súnmọ́ ìkàlẹ̀ gbọ́ yín dáadáa ṣẹ́ lè bá wa ka kíní yẹn lárúbáwá tí ìyá wa tó bá wa tu. àti tó ń sọ o àti tó wà lójú mi ò tiẹ̀ rí mi sáìtì mi ò wà bẹ́ẹ̀ yẹn. ẹ bọ̀ báwo lè ṣe wá fẹ́ kà á ti gbé ẹ̀rí nǹkan tí a fẹ́ sọ. ẹ sọ Yorùbá ẹ kọ jẹ́ ká tí tọ́pìkì kíkà kọ ẹ ka Yorùbá ẹ mi ò lè rí. ẹ má bínú ẹ mọ nǹkan tá a ṣe máa ń ṣe bẹ́ẹ̀ bí báyìí àwa máa ń gbé ẹ̀rí síta àwọn míì máa wá sọ pé àwọn fẹ́ rí. ẹ ka Yorùbá ẹ máa ṣe bí mo gbọ́ a máa ka Yorùbá ẹ ní sùúrù tọ́wọ́n àfa bá débi wọ́n máa ní ká gbé lárúbáwá jáde ọ̀ ká fi hàn wọn àwa dẹ̀ máa ń mú ẹ̀rí jáde a kì í sọ nǹkan láì mẹ́rin jáde. nǹkan tí a dẹ̀ ń kà ní fatwa a wá fẹ́ kí ẹ rí ṣẹ́gẹ̀t kẹ́lẹ̀ tẹ́ bá kà fúnra yín kò ní jẹ́ pé bí ẹ máa ní nǹkan ta kà fún yín bí yàwá la kọ́ la ṣe fẹ́ kẹ́ kà. àìsà mi wàhálà mi rí nǹkan àti tó ń sọ àti tí mò ń tó ń sọ gan mi ò gbọ́ mi ò rí gan. ok ẹ má bínú ó yẹ má bínú bọ́ tọ́ bá ka lárúbáwá fún yín ṣe gbọ́ àbí ká ní kó tún kà fún yín. ẹ ka Yorùbá ẹ má wọ orí. no ẹ ní sùúrù àfà ẹ má bínú ẹ jọ ṣé tọ́ bá ka lárúbáwá fún yín ṣe máa tún Yorùbá ká ní kó kà fún yín. ṣé ẹ̀yin ṣẹ́yìn gbọ́ lárúbáwá tí lárúbáwá mo fi ń sọ̀rọ̀ sà. ẹ ní sùúrù sẹ ẹ ní sùúrù tí yín náà ni mo ń ṣe ṣé àkànbí. ṣẹ́ẹ̀tì àwọn Jamiu Adégún àní. ẹ bẹ́ẹ̀ ni mo mọ̀ so ṣé ẹ jẹ́ kó ka lárúbáwá yẹn fún yín kẹ́ wá tu àbí ewu lẹ́fẹ́. ẹ ka Yorùbá ẹ má wọrí. ok ta tó ka Yorùbá yẹn ẹ má bínú ṣé Yorùbá lè máa fi ń kírun. ok mo ti gbọ́ ẹ má bínú lone rider pẹ̀lú alawife ẹ lè jọ sọ̀rọ̀ sí kẹtù kí nìyẹn Yorùbá tẹ́ bá ti ṣe tán èmi àtẹmẹs a máa wá kà ẹ ṣe. Okay, so nǹkan tá a ṣe kà tán nǹkan tí lọ́rùn àdá kà tán ó sọ pé ní Islam tẹ́ bá fẹ́ ọmọdé àbí ẹni tí kò lè withstand the intercourse for example bóyá ó ti kéré jù ẹ lè gbókò yín in between her thighs kẹ́ fi pleasure ara yín ẹ lè lo ọwọ́ ọmọ yẹn kẹ́ fi pleasure ara yín ṣe get. ṣé nǹkan tí wọ́n sọ yẹn ṣó yé. ms ẹ jẹ́ ká kà á fún wọn tí aláwa ètò ṣe tán ó dàpọ̀ busy díẹ̀. Okay. mo ti gbọ́ nǹkan tẹ́ sọ yẹn kí lẹ no fẹ́ fà yọ. ẹ jẹ́ ká wá kà á fún yín ẹ máa wá ṣàlàyé tá a bá ti kà á tán ó yá ìgbóhùnsókè ms. Question. This is a question. One big question. Is marriage with a breastfeeding girl permitted? Àdìsí tá a fẹ́ kà ní fatwa 111933. Ó yá ìgbóhùnsókè. Is marriage with a breastfeeding girl permitted? Nínú ẹ̀sìn Islam wọ́n ní ṣé ọmọ kékeré ọmọ òkókó tó ń muyàn lọ́wọ́ tó ń mọmú wọ́n ní ṣé wọ́n lè fẹ́ nínú ẹ̀sìn Islam. If so, is it allowed to derive sexual pleasure from her? Wọ́n ní tó bá jẹ́ bẹ́ẹ̀ pé ṣé wọ́n lè bá irú ọmọ kékeré bẹ́ẹ̀ tó ń muyàn lọ́wọ́ tó yìí mú ọmú ṣé wọ́n lè bá alájọṣepọ̀ nípa ìbálòpọ̀ ìbásùn. Such as kissing and other forms that do not harm her. Bóyá bí kọ́ tẹnu ẹ jẹ́ ká délé àfa ẹ jẹ́ ká ká délé bẹ́ẹ̀ ní ká ká. ẹni sùúrù ẹ jẹ́ kó ka òyìnbó yẹn má wọrí ẹ má. ó ti àfa a máa tu àwọn èèyàn wa tó ń gbọ́ wá nílé lóko Yorùbá ni wá Yorùbá lédè wa Yorùbá ló dùn lédè gbogbo àgbáyé kò sédè tó dàbí èdè Yorùbá. kó tún bẹ̀rẹ̀ kó tún bẹ̀rẹ̀. àgùdọ̀ tù ó yẹ ẹgbẹ́ sókè ms. Wọ́n ní ká tún bẹ̀rẹ̀. ẹgbẹ́ sókè. This is a question. They are asking a question here that. Nínú ìwé àdìsí tá a fẹ́ kà ní fatwa 111933. Is marriage with a breastfeeding girl permitted? Wọ́n ní nínú ẹ̀sìn Ìsìlámù ẹgbẹ́ òkùnkùn tó ń pè ní Ìsìlámù pé ṣé kó fẹ́ ọmọ òkókó tó muyàn tó mumú lọ́wọ́ wọ́n ní ṣé ìyọ̀ǹda wà fún ṣáyè wà fún nínú ẹ̀sìn Ìsìlámù. If so, is it allowed to derive sexual pleasure from her? Wọ́n ní tó bá jẹ́ bẹ́ẹ̀ pé àyè wà fún ṣé ó ṣeé ṣe àǹfààní àyè wà fún orí ọmọ náà kó bá lájọṣepọ̀ nípa ìbálòpọ̀ ìbásùn. Such as kissing and other forms that do not harm her except bóyá bí kó penetration. tọwọ́ bọmọ yẹn lára àbí kó tẹnu bọ́ lẹ́nu ó ṣáà má jẹ́ pé ó máa pa ọmọ náà lára. Now, this is the answer. Ìdáhùn rẹ̀ rèé. If the marriage itself met all the conditions. Wọ́n ní tí ìgbéyàwó ọmọ tó ń mọyàn lọ́wọ́ tó ń mọmú nínú ẹ̀sìn Ìsìlámù ẹgbẹ́ òkùnkùn yìí tí gbogbo nǹkan tí wọ́n sọ ọ́lẹ̀ tí wọ́n bá fara mọ́
gbogbo òfin tó filẹ̀ tó bá fara mọ́ ọkọ àti ìyàwó àti Láti mọ̀lẹ́bí sanwó ọmọ orí ẹ̀. òkókó yẹn tó bá gbà tó fara mọ́. then she becomes his wife from all aspects. wọ́n ní ọmọ òkókó tó ń mú lọ́wọ́ tó ń mu yàn yẹn wọ́n ló ti dìyàwó nìyẹn tí wọ́n bá ti fara mọ́ àwọn ẹbí fara mọ́. It then allowed for the husband to look at her, wọ́n ní ààyè wá wà fún ọkọ kó máa wò ìyàwó rẹ̀ torí ti dìyàwó ẹ̀ kó máa gbé lọ kó máa wò ó. touch her, kó fọwọ́ kan kó máa ti ọwọ́ bọmọ náà lábẹ́ ọmọ tó ń mu yàn lọ́wọ́ nínú ẹ̀sìn ìsìlámù ẹgbẹ́ òṣèlú tó gbé wá sílẹ̀ wọn yìí. sọ pé abẹ tọ́ṣà wọn ní abẹ. ẹ jẹ́ ká délẹ̀ tọ́ọ̀ṣì lè jẹ́ pé ó lè máa fọwọ́ tọ́ yun ẹ̀ ó lè tọwọ́ bọ̀ lábẹ́ àbí kó tẹ́ ẹ̀ bọ́ lẹ́nu. àfa ẹ̀ nísìnyí tábà kà lọ́wọ́ ẹ jẹ́ ká délẹ̀ tábà ti wá kà tán kẹ́ wá gba mic àfa ẹ̀ jọ bá ṣe máa ṣe nìyẹn ọkọ àtìyàwó ni wọ́n náà. tábà ti kà délẹ̀ kẹ́ wá gba mic ẹgbẹ́ òsókè ms. touching ọkọ síyàwó yàtọ̀ sí touching bàbá bóyá kó sọmọ tọwọ́ náà. bọ̀ lábẹ́ àbí kó máa tẹ ọyàn ẹ̀ ọmọ tó ń mu yàn lọ́wọ́ ẹgbẹ́ òsókè. Kiss her. ó dẹ̀ tí kó máa ti ẹnu bọmọ náà lọ́wọ́ ọmọ tó ń mu yàn lọ́wọ́. It is not allowed. It is not allowed have intercourse with her until wọ́n ní kò sí àyè fún ọkọ kó ti nǹkan bọmọ yẹn lára bíi okó àyàfi. until she is physically capable of doing so without ṣe ń gbọ́ harm. ọmọ tó ń mu yàn lọ́wọ́ wọ́n ní àyàfi tó bá rí i pé ara ọmọ yẹn lè gbà kó ti nǹkan bọ̀ lára. Muhammadu. And if she is able, ìtọ́ tí bẹ̀rẹ̀ kọ́ lẹ tú sá o. ẹ jẹ́ kí n tún bẹ́ẹ̀ kà. ẹ dákẹ́ tó bá ti kà tẹ́kẹ̀ kà tí wọ́n sáà ní kẹ́ kà ẹ jẹ́ ká lẹ́kùn. kà tán tó bá ti kà tán kẹ́yìn wá tú ti yín náà wà fà. It is not allowed to have intercourse with her. ẹ̀jẹ̀ wájà ń bọ́ jẹ́ ẹ fẹ́ fún mi lówó ni ẹ̀dẹ̀ ń halẹ̀ mọ́ mi. Papa, please now, wọ́n ṣàfihàn ní àǹfààní láti ka ẹ̀ ka ẹni sùúrù náà. ẹni tó ń sọ pé ó máa já mi bọ́ ṣó fẹ́ fún mi lówó ni. Ẹni sùúrù náà. gbogbo ẹni ìfẹ́ tó mọ́ sá lọ ni ẹ jẹ́ ká kà délẹ̀ má bínú ẹ kà lọ ẹgbẹ́ òsókè. It then allowed for the husband to look at her, wọ́n ní touch her, àyè wà kiss fún ọkọ her, láti wò ìyàwó rẹ̀ touch her, kó dẹ̀ máa tọwọ́ bọ̀ lábẹ́ kiss her. kó tẹnu bọmọ yẹn lẹ́nu. It is not allowed to have intercourse with her until she is physically capable of doing so. ṣe ń gbọ́ wọ́n ní kò sáyè fọkọ yẹn láti ti okó bọ ọmọ tó mu yàn yẹn lábẹ́ o àyàfi tó bá rí pé ara ọmọ yẹn lè gbà á ẹ̀sìn ìsìlámù. And if she is able, if she is able to, then tára ọmọ even yẹn bá lè that gbà á becomes ó yá. permissible for him. wọ́n ní àyè wà fún láti ti nǹkan bọmọ yẹn lára ẹ wo ẹ̀sìn ìsìlámù tó gbé wá sílẹ̀ wa ẹ wo ẹgbẹ́ òkùnkùn tó gbé wá sílẹ̀ wa. nǹkan tí Muhammadu fún ló fún yín nìyẹn o. So àfà lè gbóhùn sókè. àfà lè gbóhùn sókè báyìí. So aláwa ìfẹ́ gba máìkì pẹ̀lú àfà ẹ jẹ́ n pa máìkì mi. Thank you, thank you. ṣe ẹ délẹ̀ sà number one fatwa ni wọ́n sọ ní tó ń jẹ́ fatwa ni kò ń ṣe pé ọlọ́run ànábì ló sọ fatwa àwọn àáfà àkọ́kọ́ tó ń pè ní sharia ni pé in tó máa capable láti balance gbogbo ayé in case tí nǹkan yìí bá ṣẹlẹ̀ kò sí nǹkan kan àkọ́kọ́ ni pé ẹ lè sọ fún mi pé in tó sọ yìí wọ́n ní Muhammad ṣe sallallahu alaihi wasallam ẹni sùn ẹ ti sọ ti yín o that's number one. Wọ́n sọ pé Muhammad ṣe ìkànnà àwọn sàábà ṣe in tó ń pè ní fatwa ni pé in tó máa fi justify gbogbo ayé in case tó bá ṣẹlẹ̀ that's number one. Number two òun ni pé ìlú tí ò sófin kò ṣẹ̀ṣẹ̀ Yorùbá lófin lápèjúwe nísìn àyèmọye kódà nílẹ̀ Yorùbá ẹni bá ṣe nǹkan tó ṣe nǹkan wọ́n lè nìkan tì sí gbowó mọ́lẹ̀ lápèjúwe ọ̀ràn míyàn ó fi ọmọ ẹ̀ rúbọ fún. àfa mi mọ̀ bí ẹ̀hún pílátọ́ọ̀mù àtẹ̀wá nǹkan tẹ́ bá máa sọ bíbá tí ẹ̀ bá ní ẹ̀rọ alápá máìkì yẹn ìdákẹ́ náà ẹ̀ dákẹ́ tẹ́ gbọ́ òfin tó wà bíbá nǹkan tí ẹ̀ bá lẹ́rìí ẹ̀ wọn kì í sọ bíbá ẹ̀ lè wá máa sọ Yorùbá movie bíbá ẹ̀ ìpa máìkì yín kẹ́ gbọ́ òfin bíbá iná nǹkan tá a bá máa sọ bí ẹ̀ pa máa ń mẹ́rin ẹ̀ jáde so nǹkan tá a dẹ̀ ń sọ bíbá Lárúbáwá Muhammadu Allah Saudi Arabia hadith Quran là ń sọ ṣé ó yé yín tẹ́ bá ti fẹ́ sọ̀rọ̀ ẹ má sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá mọ́ tẹ́ bá ti ṣí máìkì yín ẹ tẹ̀lé ìlànà wa ń bíbá torí ọ̀rọ̀ tí ẹ lẹ́rìí lẹ́fẹ̀ẹ́ máa sọ ń sìn ẹ ṣí máìkì yín so aláwa ìfẹ́ ṣiṣẹ́ yín tó bá ti ń lọ sílẹ̀ Yorùbá ẹ di ẹnu wọn. ẹ má ní mi ò lẹ́rìí sà. no ṣe gbọ́ nǹkan tá à ń sọ fún yín ṣe gbọ́ nǹkan tá à ń sọ ètò tá à ń ṣe títí nìkan lè fẹ́ kí n gbọ́. no eléyìí ṣe pé tiwa ẹ gbọ́ nǹkan tá à ń sọ ẹ gbọ́ nǹkan tá à ń sọ ètò tá à ń ṣe ń bí báyìí
Muhammadu, Allah, Saudi, Quran, Hadith là ń sọ. Tẹ́ bá fẹ́ sọ yẹn, tẹ́ bá ti lẹ́rìí, ẹ lè wá lọ́jọ́ a máa ṣètò fún yẹn kẹ́ mẹ́rin yín wá. So ẹ tẹ̀síwájú. Ẹni sùúrù. Number one, tẹ́lẹ̀ mo believe pé èèyàn náà máa láǹfààní láti chip in. No, nǹkan tó bá yín sọ ẹ̀sùn nǹkan tí wọ́n sọ fún yín àfáà. Aláwa ìfẹ́ sí máìkì kẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹ gbọ́ nǹkan tí wọ́n ń bá yín sọ, ẹ ti ń sọ nǹkan míì. Wọ́n sọ̀rọ̀ Muhammadu àti Saudi ẹ̀ ń sọ̀rọ̀ mí nígbà tó papọ̀. Nǹkan tó sọ yìí. Mr. Muslim, hello. Ẹ jẹ́ kí n sọ nǹkan tẹ́ sọ. Ẹ ní sùúrù, tó bá ní kéèyàn ní sùúrù, ọmọlúwàbí máa ń ní sùúrù ni. Mi ò ń ṣọ́ wọn lóàbí nìyẹn, ẹ láìkẹ́ máa yìn sọ́ọ̀tì èèyàn. Hello. Aláwa ẹ má bínú, aláwa ìfẹ́ sí máìkì ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ jẹ́ ká aláwa ìṣiṣẹ́ yẹn. Tó bá ti ṣe ẹ ṣe gbogbo iṣẹ́ yín fún. Okay. Tó máa dá yín lẹ́bi. Lone Rider, number one, he's saying that this is the fatwa that he's trying to divert, saying that it's not the Quran, number one. Number two, he just deflected and went into like Yoruba this, Yoruba that. So that is not our topic. Alpha, what do you understand? Kí ló ń jẹ́ fatwa? Mo ti sọ lẹ́ẹ̀kan. Mo ní nǹkan tẹ́ kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ta ló make rules yẹn? Who does the fatwa rule? ni nǹkan táwọn àfà tí wọ́n wò pé òfin ló ń jẹ́ fatwa bí ìdájọ́ yẹn ó ṣẹlẹ̀ kò tí ì ṣẹlẹ̀ wọ́n ti mú wá in tó ń jẹ́ ṣẹ̀ríà ni in tó balance gbogbo ayé bí òfin constitution kò mí ipò ti jalè but tó bá jalè nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ òun ló ń pè ní fatwa. Okay, any sọ̀rọ̀ now. Gbogbo àwọn òfin yẹn, all those laws, ẹ má bínú, mo mix English a bit because of ọ̀rẹ́ mi tó wà níbí báyìí. Mo hope we understand English. Kò sí wàhálà. Okay. Now, so gbogbo àwọn fatwa, gbogbo rulings yẹn, gbogbo law yẹn, ibo ló ti gather it together. Ṣé inú Quran, inú Hadith, how did they combine all the laws tó wá fi ṣe fatwa? Ibo ló ti rí. Now, in tó ń pè ní sharia yẹn, Ọlọ́run mọ̀ pé Islam fẹ́ rúlu gbogbo ayé. Ó wá ti gbé òfin kalẹ̀. Òfin yẹn ó máa wà general àti tó ti ṣẹlẹ̀ àti tí ó ti ṣẹlẹ̀. Náà nǹkan táwọn àfáà máa ń wá ṣe leléyìí. Àwọn àfáà wọ́n máa wo possibility nǹkan yìí ó bóyá kò sínú Quran, kò sínú Hadith. Wọ́n á wá wò tó súnmọ́ nǹkan tí tó bá nǹkan yẹn mu. Wọ́n á wá gbé kalẹ̀, wọ́n á wá pè ní fatwa. Fatwa is like law bí òfin. Kò ń ṣe pé òfin yẹn máa ń yọnu Quran, wọ́n máa ń yọ nínú Hadith, wọ́n máa ń yọnu kí làwọn sàbẹ fítẹ́wọ̀ wọn kí ni wọ́n rò tó súnmọ́ in tí wọ́n mọ̀. Kò ń ṣe pé ìmí ò sínú Quran, ìmí ò sínú Hadith, but nǹkan tó ń ṣẹlẹ̀ ń lù kọ̀ọ̀kan náà wọ́n máa gbé wá pé tẹ́lẹ̀ yìí bá ṣẹlẹ̀ ń bí kí ni ká ṣe tó pé nǹkan tẹ́ ẹ sọ yìí ẹ lè rí pé wọ́n ní Muhammad ṣe sàbẹ kan ṣe wọ́n kà pé in case téèyàn yẹn bá tiẹ̀ fẹ́ ṣe ṣọ́lọ́hún lè dá sí kò sí nǹkan tí ṣẹ̀ríà ò dá sí èyí tẹ́ ti ṣe àti tẹ́ ti ṣe. Okay. Thank you, Alpha. Now, Alpha, in your Quran, ṣé child marriage wà permissible? Ìdí tí mo ṣe bí ní because ẹ sọ pé okay, some of them it's not coming from the Quran. Àwọn kan wà tó ń wá láti Quran. Ṣé get? So in your Quran, nínú Quran yìí, ṣé child marriage wà permissible? Child marriage wà permissible. Okay, thank you. So let's not any suru, just simple question. Ẹ mọ̀ pé just share with respect. Má jẹ́ kẹ́ sọ̀rọ̀. Child. So child marriage one in the Quran. So now, fatwa, the fatwa we just read now. Ó fún wa ní instruction. Ó ní pé tọ́mọ yẹn bá ti kéré jù, if the child is too young, gbogbo nǹkan tẹ́ lè ṣe nìyí. Ṣé ẹ agree pẹ̀lú fatwa yìí àbí da'if ni? Kí ló ń jẹ́ da'if ma? Unauthentic. Mo mọ̀ pé hadith la máa ń lò fún, but bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ẹ agree o. Fatwa yìí ṣé ẹ disagree àbí ẹ agree pẹ̀lú ẹ̀? Ṣé wà authentic? Any suru, ṣé proper rule in Islam lẹ́gbàá gbọ́, lẹ́gbàá kó jẹ́, ṣé get nǹkan tí mo ń sọ, like ṣé accept it? I don't dispute that. Mo ti sọ pé wọ́n ti gbé kinní kalẹ̀ láti balance àti tó ṣẹlẹ̀ àti tí ò ṣẹlẹ̀. Mi ò dispute pé Islam allow child marriage. Mi ò dispute pé wọ́n fún wọn lórí ọ̀fẹ́.
in tó bá ṣẹlẹ̀ níbi kọ̀ọ̀kan kí ni kó ṣe Islam ń ṣe sí ọpọlọ Ọlọ́run ní wà látẹ̀tẹ̀ ẹ má fi ìfẹ́ inú ara yín lu ìgbésí ayé yín tí kíní bá wá ṣẹlẹ̀ sẹ́nibọ́dì wúlù ìsí ẹ̀ ni wọ́n mú wá wá lè rí i pé Muhammad ṣe sàábé ṣe but a lè rí èèyàn tó ṣe nínú ayé tá a bá rí èèyàn tó ṣe nínú ayé òfin gbọ́dọ̀ wà ìlú tí ò sófin kò sí Ọlọ́run ló láyé yìí ó ti gbé òfin yẹn kalẹ̀ tá a bá rẹ́ni tó ṣe kán pa ni àbí Ọlọ́run ò ní dá sí Ọlọ́run dá sí gbogbo ọ̀rọ̀ tó máa ṣẹlẹ̀. èmi wá ẹjọ́ ẹni sùúrù mo fẹ́ bí nìsí ṣé ọmọ ìkókó ló ń sọ̀rọ̀ nípa nínú fatwa ní pé tọ́mọ yẹn bá tiẹ̀ ṣì ń mú ọyàn lọ́wọ́ so ṣé ẹ̀yin ẹ lè gbé oko yín kẹ́ máa fi rọ́ọ̀bù baby's leg. madam nínú nǹkan tẹ̀ ẹ̀ka ẹ fún mi ní sásìsì kan pé nìkan ti ṣe. nǹkan tí mo bí yín kún nìyẹn o ẹni sùúrù sir over here èmi ò ń fi àwọn èèyàn ṣe example we look at what Islam kí ni Islam sọ ṣe get èmi ò care nípa èèyàn because we have good Muslims we have bad Muslims ṣe get èmi ò attack anybody now I'm going into your scripture your Islam now ṣé ẹ̀yin lè gbé oko yín kẹ́ fi máa fọwọ́ kan ọmọ tó ń mọyàn yes or no. ẹ̀gbọ́n nǹkan tí mo sọ ni mo sọ kinní kan fún yín pé constitution ó máa sọ ìtẹ̀yàn bá lápèjúwe nísìn tẹ́ bá dé. Yes or no? Yes or no? Constitution. I'm asking you a question. Ẹ̀yin ni mo ń bí nísìn because you follow this religion. Ẹni sùúrù. Mr. Alpha ẹ ń jẹ́ kí conversation yìí wà very frustrating. Ẹjọ́ simple question ni mo bí yín. You admitted. Ẹni sùúrù náà. Ẹ jẹ́ kí mi béèrè question o. Alpha ẹni sùúrù. Ẹ ti admit you've admitted that child marriage ó wà nínú Islam. Number one, ẹ dispute. Number two, we have read this fatwa, àti fatwa yìí nísìn, àti rí rulings tó sọ fún wa pé tọ́mọ yẹn bá ṣì kéré jù o, nǹkan tẹ́ lè bá ṣe nìyí. Èmi wá ń bí yín because you are a practitioner of this religion, ẹ follow ẹ̀sìn yìí, ṣe get. So, mo ń bí yín ṣé ẹ̀yin lè gbé oko yín tó tóbi yẹn, ṣé ẹ lè fi kan ọmọdé lẹ́sẹ̀, nǹkan tí mo ń bí yín nìyẹn. Èmi tí wàá dá yín lóhùn. Òfin mo tún repeat ẹ̀. Ìtàn pẹ̀lú òfin kò ń ṣe pé mi lè ṣe. Personalize issue ilele. Sharia is general for everybody. Tá a bá rẹ́ni tó ṣe nínú ayé, ẹ lè sọ fún mi pé wọ́n mú instances kan pé nìkan ṣe. Ìtẹ̀yìn fojú wò ni pé ẹ ń fojú wo ọ̀dọ̀ tí yín tó pé gbogbo nǹkan tí ẹ ń ṣe lọ́dọ̀ yín kò kọjá tribe. Ọ̀rúnmìlà Ifá kò rúùlù nation kan rí. Sharia Islam. ẹjọ ṣe nǹkan kan tẹ́ bá ní question nípa ìṣẹ̀ṣe ẹjọ èmi I'm an atheist me I don't believe in God ẹ jẹ́ make it clear so point in here kò ní make sense to me I say it proudly I don't believe anything me ní religion and I'm not an ìṣẹ̀ṣe person either so any question tẹ́ bá ní pẹ̀lú ìṣẹ̀ṣe ẹ wá another day let's stay on topic mo ń bí simple question mi ò kúrò lórí topic mi tó bá gbófin kalẹ̀ mà ṣómi ni pé mi ni mo ṣe ni kò ẹ má da ojú òfin yẹn kò èmi. mi sọ pé yín lè ṣe mo sọ pé ṣé yín lè ṣe ṣé mo lè ṣe kọ́ ṣáwọn èèyàn lè ṣe Ọlọ́run mọ̀ pé nìkan lè ṣe ẹ máa gbọ́ ẹ wá ní sùúrù tí Kùránì bá ní fault ẹ máa gbọ́ mà tí Kùránì bá ní fault tí fatwa ní fault ẹ fún wa ní ìwé kan tó máa bá a mú tá a máa fi lo òfin nínú ayé. Yorùbá for instance Yíbò for instance Yíbò ẹ máa gbọ́ mà ẹ jẹ́ kí n rán ọ̀rọ̀ mi wá Yíbò ẹni sùn ẹ jẹ́ kí n rán ọ̀rọ̀ mi wá. báyìí kan ń pariwo tí ò ní ìtumọ̀ níjà rí. ẹjọ́ ẹni sùúrù gbogbo lé ó sọ pọ́ìntì kan nísìnyí ó ní sí Ọ̀rúnmìlà rúlọ ayé ni Ọ̀rúnmìlà ò níwà pálapàla bí Muhammadu owó gbèsè ayé Muhammadu bó ṣe rí ni Ọ̀rúnmìlà jagun. òbí ọ̀rọ̀ ẹ̀wọ̀n àkànbí ẹ fi àfọ ilé ẹjẹ kálá ìmọ̀ àmọ́ bí yín pààyàn ọbọ̀ mọ̀ kókó sùn ọbẹ̀ ẹlẹ́dẹ̀ sùn ọbọ̀ òkú sùn. Ọ̀rúnmìlà Muhammad tẹ̀sán yẹn àwọn èèyàn 2 billion ló ń tẹ̀. kí ni nǹkan tó ń sọ ẹni tó yẹ bá fẹ́ lù ú pẹ̀lú ọmọdún. Ọ̀rúnmìlà. ẹ̀hún àfọ ẹ má kó lórí tọ́pì tá a wà. ẹ̀hún Ọ̀rúnmìlà kan bí i Muhammad. àfọ aláyébàjẹ́ ni Muhammadu. àkànbí ẹ̀wá yìí ní sùúrù náà àkànbí àfọ ẹ má kúrò lórí tọ́pì tá a wà ẹ fi tọ́pìkì tá à ń sọ ní kẹyìn sọ á ti mọ̀ pé akótilétà ní gbogbo yín bàbá oníbàbá lẹ̀ ń pọ́nlé àmọ́ ẹ dúró sórí tọ́pìkì tá à ń sọ
tá bá fẹ́ sọ topic nípa ilẹ̀ bẹ́ẹ̀ ṣe ṣe yẹn nítorí pé mo kàn ní sùúrù mo ṣe wà ẹ ní sùúrù tá bá fẹ́ sọ topic nípa ilẹ̀ Yorùbá ọjọ́ mi kò dẹ́ ṣe lórí platform wa níbí báyìí ẹ jẹ́ tó sọ fún yín lẹ́ẹ̀kan sí. nǹkan tẹ̀mí ń bèrè ni pé. ẹ gbọ́ nǹkan tá à ń sọ fún yín tẹ bá ń lágbà ńlẹ̀ lọ bèrè lọ́wọ́ wọn pé ṣé ọ̀run mi làárọ̀ lùbì kan lọ bèrè ńlẹ̀ níbí báyìí topic tá à ń sọ Muhammadu this man get out sẹ́mi lẹ́ ń bá wípé tí n bá lágbà ńlẹ̀ how old are you. nǹkan tá à ń sọ nìyẹn. ẹ kàn ń jẹ́ kí èèyàn fẹ́ peace off. ẹ ní sùúrù àníkẹ́ má bínú topic tá à ń sọ ẹ dúró sórí ẹ̀ là ń sọ fún yín. you are in. ṣẹ́gẹ́t so aláwa ìfẹ́ ṣí máa ìkẹ́ máa sọ̀rọ̀ lọ topic tá a wà ní kẹ́ dúró lé lórí tẹ bá fẹ́ búlẹ̀ Yorùbá ẹ lágbàǹlẹ̀ ẹ lọ bá wọn kẹ lọ bá wọn fà níbí báyìí Muhammadu Allah Quran hadith òun là ń sọ. It will be better not to abuse. mi ìbú yín àfa mi ìbú yín aláwa ìfẹ́ ṣí máa ìkẹ́ máa tẹ̀síwájú.